mo kí gbogbo akáàbọ̀ sórí ètò ẹ̀jẹ̀ ká rí gbọ́ tèmi níbí láti sọ̀rọ̀ nípa kíkanjú àti arẹwà. Eléyìí ni ọkùnrin àti obìnrin tó ń wá ọkọ àti ìyàwó alálùbáríkà. Lásìkò yìí mo fẹ́ sọ̀rọ̀ nípa arẹwà. Arẹwà ni obìnrin. Arẹwà nọmba 96 33 lọ́jọ́ orí wọn 33 lọ́jọ́ orí. Mùsùlùmí ni wọ́n, ìlú Àkúrẹ́ ni wọ́n gbé, ọmọ Osun State, single tí ò tí ì bímọ rí. Wọ́n láwọn wọ́kùnrin tó nímọ̀ tó máa lè fẹ́ àwọn pẹ̀lú little challenges táwọn ní tó máa lè understand àwọn. Ìwọ tó bá fẹ́ mọ̀ wọ́n kò kàn sí wa 33 lọ́jọ́ orí wọn. Mùsùlùmí ni wọ́n, ìlú Àkúrẹ́ ni wọ́n gbé, ọmọ Osun State, single tí ò tí ì bímọ rí ni. Ìwọ tó bá fẹ́ mọ̀ wọ́n kò kàn sí wa 33 ni, 96 ni nọ́mbà wọn. Arewa 97 jọmọ 35. Kírísítẹ́nì ni wọ́n, ìlú Saki ni wọ́n gbé, ọmọ Oyo State. Wọ́n láwọn wá ọkùnrin tó jẹ́ kírísítẹ́nì bíi tàwọn. Single ni wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí torí pé wọn ò lọ́kọ. Àmọ́ wọ́n ní ọmọ méjì. Wọ́n láwọn wá Christian man, ọkùnrin tó jẹ́ kírísítẹ́nì bíi tiwọn. 35 lójú orí wọn. 97 dẹ̀ ni nọ́mbà wọn. 97. Arewa 98. Arewa 98 ìlú Florida ni wọ́n ń gbé. Ọmọ 57 ni wọ́n. Wọ́n ní companion làwọn ń wá táwọn máa ti jọ wà dọjọ́ alẹ́ ni. Torí pé àwọn ò fẹ́ ṣèyàwó kankan mọ́ náà ṣe sọ pé companion. Àwọn ṣetán láti wà pẹ̀lú onítọ̀hún títí láéláé bẹ̀tẹ̀ àwọn ò fẹ́ ṣe àwọn ṣèyàwó kankan. Ìwọ tó bá fẹ́ mọ̀ wọn kò kàn sí wa. Ìlú Florida ni wọ́n ń gbé ní USA. Ọmọ Oyo State, ọmọ Kwara State ni wọ́n, ọmọ Kwara State ni wọ́n, Christian dẹ̀ ni wọ́n, companion ni wọ́n ń wá. Within USA nìkan náà fẹ́. Within USA náà wá companion yẹn sí tí wọ́n ti jọ máa gbé níbi ìgbé àlàáfíà, ìgbé ìdùnnú, ìgbé ìfọ̀kànbalẹ̀. Ìwọ tó bá fẹ́ mọ̀ wọ́n kò ṣàsọ pé ń bèèrè Arewa 98 tó jẹ́ ọmọ 57 years of age. Arewa 99. Arewa 99 jẹ́ ọmọ 40 years. Christian ni wọ́n. Ìlú Korodu ni wọ́n ń gbé, ọmọ Lagos State. Àwọn náà ti bímọ mẹ́ta rí. Ìwọ tó bá fẹ́ mọ̀ wọ́n kò kàn sí wa. 40 years lọ́jọ́ orí wọn. Christian ni wọ́n, ìlú Korodu ni wọ́n ń gbé, ọmọ Lagos State ni wọ́n. Wọ́n bí ọmọ mẹ́ta. A máa retí. Tẹ bá fẹ́ darapọ̀ ẹ ṣàbẹ̀dẹ pé kí ni procedure lórí WhatsApp wa. Ẹ fi mẹ́sẹ̀jì sílẹ̀ ni, ẹ má pè rárá. Tẹ bá fi mẹ́sẹ̀jì sílẹ̀ lórí WhatsApp wa, a padà get in touch sí yín. Ire o.